Aleluia! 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 Senitope, Lord. I'm ready.
Lọ́wọ́ bàbá kí lè wọ aṣọ ọ̀fẹ́ sí i. Ọba kan ṣoṣo ti ń ṣe ohun ìyá rẹ̀. Ọba tí kò pé méjì. Ìjọ rẹ̀ Providence ní ìlú Amẹ́ríkà ìṣọ̀pẹ́. Àwòwájú. Àtúnwò ẹ̀. Kò sóhùn lọ́wọ́ bí kò ṣe ìwọ. Ìjọ náà ń dúpẹ́. Olùṣọ́ àgùntàn ìjọ náà ń dúpẹ́. Ìránṣẹ́ rẹ tó wà ní ìrìn àjò ẹ̀mí lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ìjọ náà lápapọ̀ máa ń ṣọpẹ́ pẹ̀lú àsọkalẹ̀ wá. Pàtọ́pẹ́ wá. Pàgbàyìn wá. Rẹ ni olùkọ́ lóríṣun ayọ̀. Jọ̀wọ́ sun sínú ayé wa. Gbogbo ọmọ tó wúlẹ̀ tájọ ń ṣàmì àdúrà. Àmì ti ẹni olórí àmì. Jọ̀wọ́ ṣe àmì sí àdúrà wa. Ṣe àmì sí ọpẹ́ wa. Ìjọ náà má jẹ́ ó dàrú. Má jẹ́ ó túká. Dá ìjọ náà sí. Dá àbòfo ìjọ náà. Agbára ìjọ rẹ. Agbára ìjọ mímọ́ látọ̀rọ̀ wá. Má jẹ́ ó dágbére kúrò. Fi ìmọ́lẹ̀ rẹ fi yí wa ká. Jẹ́ kí ayé ó borí ògo rẹ lára ìjọ náà. Àwọn ọlọ́pẹ́ tó kù. Ìdílé tó kù. Tí wọ́n jọ́ ìrìn ọpẹ́ yìí. Olúwa yà wọ́n sí mímọ́. Yà ọpẹ́ wọn sí mímọ́. Baálé ilé má jẹ́ ó tọrọ jẹ. Ìyáálé ilé má jẹ́ ó tọrọ wọn. Gbogbo àwọn ọmọ ilé lórúkọ Jésù má jẹ́ kí wọ́n dọmọ ọlọ́mọ rẹ̀. Gba ọpẹ́ wọn. Gba ìyìn wọn. Ohun tó ti ṣe ló ti dára. Tí wọ́n fi ṣọpẹ́ abẹ́ ọlọ́run. Ìdìbàjẹ́ má jẹ́ ó wọ ọ̀dọ̀. Ẹ̀mí gbogbo àti àlàáfíà. Jọ̀wọ́ fi dá wọn lọ́wọ́. Pé ìjọ rẹ̀ ga. Pé wọn ga. Jésù olúwa wa. Ọpẹ́ gbogbo lọ́la ṣe àṣẹ àdúrà olúwa. Bàbá wa ti ń tẹ̀lé. Happy birthday to you.
Yeah, I'm going to talk. Yes. Listen. Yes, sir. Let us bring this service.